London before hosting a state banquet there in the evening. Secretary to the Government of the Federation, SGF, Senator George Akume, Head of Information and Public Relations in the office of the SGF, Nengak Goshit, said the presidential directive was to ensure compliance with electoral laws and safeguard the integrity of the political process ahead of the polls. According to the INEC timetable, primaries to pick candidates for the January and February elections must be held between 23rd of April and 30th of May. Those affected by the circular include ministers, ministers of state, special advisors, senior special assistants, and personal assistants to the president, as well as director general and chief executive officers of parastatals, agencies, commissions, and federal government-owned companies. The Independent National Electoral Commission, INEC, has said over 2 million Nigerians have successfully completed their registration in the ongoing second phase of the Continuous Voter Registration, CVR. The Commission disclosed this in its Week 10 update, noting that over 1 million registrants completed their pre-registration online, while over 1 million Nigerians opted for physical registration. A breakdown of the states showed that Jigawa recorded the highest number of completed registrations with over 100,000, followed by Lagos State with over 150,000 and Kano State with over 130,000, while Anambra State recorded the lowest number of completed registrations with over 21,000. INEC, however, clarified that the current figure of 2.6 million was a preliminary total, urging eligible Nigerians who were yet to register to visit its official portals. With rising temperatures across the city, many residents are struggling to cope with the intense heat. Prolonged exposure to high temperatures can lead to heat-related illnesses such as heat stroke, a serious condition that affects the body's ability to regulate temperatures. BCOS reporter Oyeshile Oloyede examines how residents are coping with the scorching weather and the precautions needed to stay safe. The intense heat being experienced in many parts of the cities has become a growing concern for residents. As temperatures continue to rise, daily activities are becoming increasingly difficult under the scorching sun. For many outdoor workers and commuters, the extreme weather poses serious health risk. Prolonged exposure to the sun can lead to dehydration, fatigue, and in severe cases, heat stroke, a dangerous condition that occurs when the body is unable to regulate its temperature. A consultant physician, Dr. Olatunde Lawal, explained that heat stroke develops when the body is exposed to excessive heat for a long period, causing a breakdown in its temperature control system. According to him, symptoms may include severe headache, dizziness, nausea, vomiting, and in extreme situations, loss of consciousness as the vital organs begin to be affected. Normal body temperature should be around 37.5. But when it rises above that one, then complaints start having. First, move away from the area where you are, and then recognize those complaints. Okay? That it is not due to typhoid, it's not due to malaria, because those are the other common causes. And then make sure that you actually go for the temperature checkup. If the temperature is going to around 30-40, go to the hospital for the care. And then in the hospital, then the doctor will ask you, where are you coming from? Have you done some sports in the hot sun? What clothes do you usually wear? You should be wearing light clothes, because this is the time when it is much more common. Dr. Lawa also emphasized the importance of preventive measures, particularly during the hot and dry season when heat-related illnesses are more common. He advised people to wear light and loose clothing that allow body heat to escape, while avoiding dark or heavy fabric that tend to absorb heat. All the clothes which you wear should not be made of nylon and linen, because it will not allow heat
to actually escape from your body. So it hinders your temperature regulation. Then don't wear heavy, baggy clothes. Just wear t-shirts, flannel, something that is very light. Make sure you don't exercise during the heat period. Make it once the evening period. Go to the gym to work the evening period, and then make sure that you drink plenty of water. You should at least you drink up to around 10 glasses to about 12 glasses of water for the adults. So the children don't usually want to drink water. So you can flavor their water with a little bit of honey, with a little bit of squash, with a little bit of minerals. The medical experts further advise anyone experiencing symptoms of heat stroke to quickly move to a cooler environment and seek immediate medical attention, stressing that early diagnosis and treatment are crucial to preventing serious complications. Health experts therefore urge members of the public to remain cautious during periods of extreme heat by staying well hydrated, limiting prolonged exposure to direct sunlight, and promptly seeking medical help whenever symptoms of health-related illness occur. Oyeshile Oloyede, BCOS News. The use of herbal remedies during pregnancy, particularly to ease labor pain, remains common in many communities. However, health professionals warn that the practice may pose risks to both mother and baby due to lack of proper medical regulation. BCOS reporter Folashade Akintola takes a look at the effects. For generations, some pregnant women have relied on traditional herbs believed to reduce labor pain and hasten deliveries. These herbal mixtures are often recommended by traditional birth attendants or family members. However, medical experts say the safety of many of these herbs has not been scientifically verified. Speaking with BCOS News, an opticians and gynecologist, Dr. Adeniji Iroyin explained that doctors are usually cautious when advising pregnant women about herbal remedies. Pregnancy is not a disease. It's just a woman in a physiological state carrying a baby. However, when there is a need for a woman to make use of a medication, it is always good and appropriate to consult a medical professional who will see them, evaluate them, and prescribe the appropriate medication that is needed. Dr. Iroyin noted that the major concerns with herbal remedies is the inability to determine the exact compositions and dosage. The reason why we are often very cautious in advising women to be taking herbs is the fact that you don't know the active ingredients inside the herbs. You cannot regulate the dosage of the herbs in the dosage of the active ingredients in the herbs that they are taking. And you cannot predict the kind of effect is likely going to have on both the baby as well as the mother. That is the reason why we exercise caution. The medications we prescribe for pregnant women, they are medications that have undergone standard laboratory tests. He therefore advised the pregnant women to seek proper medical care whenever they need medications. If there is no need for medication, stay away from medication. If there is a need, because there is no person that will come to a healthcare practitioner and come to an hospital, and the first thing the medical practitioner will be prescribing for you will be herbs. The person will have to see you, evaluate you, and prescribe evidence-based medications that have gone through required testing, that have gone through necessary procedure before it can be used. There are equally supplements, some could be herbal, that have gone through testing, that have been validated by authorities, that may still be prescribed, but that will be with thorough supervision of the medical personnel. The opticians also emphasize the importance of early antenatal care, urging expectant mothers to seek reputable healthcare services as soon as pregnancy is confirmed. Folashade Akintola, BCOS News. You can reach us on GoTV channel 134 and channel 113 on Star Times. Now, before I go, a good day's pay deserves a good day's work. So work for the money you earn. That ends the midday news. Good afternoon.
Let's change our attitude, patronize homemade goods, and improve our foreign earnings. Let us boost internally generated revenue for the nation and the pace-setter state. Let's take pride in our own goods and services. Together, we can promote made in Nigerian goods. This message is powered by BCOS. ẹ káàsán àkó àtàárọ̀ ìròyìn ọjọ́ kanri la mú wá fún yín Ayọ̀rìndé Ọlágòkè ló kọ mi. Gbogbo ètò ló ti tò láti jẹ́ kí ààrẹ Bọ́lá Tinubu ṣèpàdé papọ̀ pẹ̀lú ọba Charles ẹlẹ́ẹ̀kẹta lónìí lẹ́nu àbẹ̀wò ẹnu iṣẹ́ rẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì àkọ́kọ́ rẹ̀ èyí tí ó wáyé nìkan bíi 40 ọdún sẹ́yìn. Ààrẹ ti lọ sílẹ̀ Gẹ̀ẹ́sì lọ́pọ̀ ìgbà lásìkò rẹ̀ ṣùgbọ́n tí orílẹ̀-èdè méjèèjì ṣiṣẹ́ kókó nínú àjọṣepọ̀ okòwò ìrànlọ́wọ́ àti ètò ọrọ̀ ajé. Orílẹ̀-èdè méjèèjì wọn ní àwọn nǹkan tí ó pa wọ́n pọ̀ tí wọ́n sì jọ forí okòó sọ̀ọ́dúnrún nínú oṣù kọkànlá ọdún 2024 láti jẹ́ kí àjọṣepọ̀ wọn fẹsẹ̀ múlẹ̀ ti lẹ́ka ètò ọrọ̀ ajé, ètò wọléwọ̀de àti ètò ọrọ̀ ètò ààbò lára nǹkan tí ó ṣeé ṣe kí wọ́n jọ jíròrò lé lórí ní àtúnṣe sí ibùdókọ̀ ojú omi orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ilẹ̀ Gẹ̀ẹ́sì ṣàtìlẹ́yìn fún ilẹ̀ yìí tí ó fi mú kí èrò kátàkátà kó rọrùn
sí tí ó sì mú owó tó tó bíi bílíọ̀nù 8 pọ́ùn máa wọlé. Bákan náà èyí tí yóò wá èyí tí wọ́n ti ṣe àgbékalẹ̀ rẹ̀ lóṣù kẹsàn-án ọdún 2025 èyí tó sì máa mú ìdá 11 nínú 100 lé sí lọ́dọọdún. Àwọn mínísítà, àwọn olùdámọ̀ràn àti àwọn olórí iléeṣẹ́ lájọ-lájọ tí wọ́n ní àfojúsùn láti díje dupò nínú ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2027 ni wọ́n ti fún ní gbèdéke ọjọ́ 13 láti kọ̀wé fipò wọn sílẹ̀. Gbèdéke ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí ló wà lábẹ́ àṣẹ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Sẹ́nítọ̀ George Akume. Olórí fún ètò ìròyìn àti ìkànsíra ẹni lọ́fíìsì akọ̀wé ìjọba àpapọ̀ lẹ̀ yìí Ngak Goshit jẹ́ kí ó di mímọ̀ pé àṣẹ tí ààrẹ náà pa ní láti rí dájú pé àwọn èèyàn tẹ̀lé òfin tó rọ̀ mọ́rọ̀ ètò ìdìbò kí ó tún lè rí dájú pé ààbò wà fún ètò ìdìbò lẹ̀ yìí. Bákan náà kí ó lè jẹ́ èyí tí ó jẹ́ àtẹ́wọ́gbà ní ìbámu sí àtẹ tí àjọ elétò ìdìbò lẹ̀ yìí gbé jáde. Ètò ìbò abẹ́nú láti mú ẹni tí yóò kópa nínú ètò ìdìbò yóò ti gbọ́dọ̀ wáyé nínú oṣù kínní àti oṣù kejì gbọ́dọ̀ wáyé láàrin ọjọ́ 23 sí oṣù kẹrin ọdún yìí sí 30 oṣù karùn-ún ọdún yìí. Bákan náà lára àwọn tọ́rọ̀ náà kàn ní àti rí àwọn mínísítà kejì, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà àti gbogbo àwọn tí wọ́n dipò òṣèlú mú tí ààrẹ yàn, kódà tó fi mọ́ àwọn olórí iléeṣẹ́ lájọ-lájọ iléeṣẹ́ ìjọba àpapọ̀. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ti ṣàlàyé pé ó lé ní mílíọ̀nù 2 àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n ti parí ètò ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò alálòpẹ́ wọn ní abala kejì ètò náà ti ń lọ lọ́wọ́. Àjọ náà kéde ọ̀rọ̀ yìí nínú ìròyìn tí wọ́n fi síta nípa ọ̀sẹ̀ kẹwàá ètò náà pẹ̀lú àlàyé pé ó lé ní mílíọ̀nù kan àwọn tí wọ́n ti parí ètò tí wọ́n lórí ẹ̀rọ ayélujára nígbà tí mílíọ̀nù kan yòókù sì jẹ́ tàwọn tí wọ́n farahàn níwájú àwọn òṣìṣẹ́ àjọ náà. Ìṣọwọ́ṣiṣẹ́ ohun bí àwọn kan ṣe rí wọn ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ní àwọn bí wọ́n ṣe kópa sí pẹ̀lú bí ìpínlẹ̀ Jigawa ṣe ń léwájú àwọn èèyàn tó 1,100 nígbà wọ́n ní wọ́n ní nígbà tí ìpínlẹ̀ Èkó wà ní ipò kejì pẹ̀lú 1,150 nígbà tí ìpínlẹ̀ Kano wà ní ipò kẹta pẹ̀lú 1,140 nígbà tí ìpínlẹ̀ Anambra sì wà ní ipò tó kéré jù pẹ̀lú 1,20 péré àwọn èèyàn tó forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò alálòpẹ́. Àjọ INEC tún wá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn olùdìbò tí wọ́n tó ìbòdè ṣùgbọ́n tí wọ́n ti forúkọ sílẹ̀ ní láti lọ ṣe bẹ́ẹ̀ kó tó di pé àkókò náà lọ. Pẹ̀lú bí àyípadà ṣe ń ba ojú ọjọ́ lẹ́nu lọ́lọ́yè káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀ àwọn olùgbé ni wọ́n kojú ìpèníjà èyí tí àyípadà ojú ọjọ́ ìtìmú wá, pàápàá jùlọ tí a bá ń sọ̀rọ̀ nípa ooru tó légbà kan ju ọ̀rìn lọ lásìkò yìí. Bó bá ṣe jẹ́ pé àyípadà ojú ọjọ́ yìí tó mú afẹ́fẹ́ tó gbóná lọ́wọ́ tó sì ṣokùnfà ọ̀kan ọ̀jọ̀kan ìpèníjà lẹ́ka ìlera. Akọ̀wé iléeṣẹ́ wa Oyèsílẹ̀ Olóyèdé ṣàgbéyẹ̀wò bí àwọn aráàlú ṣe mójútó ara wọn lásìkò ooru àbádì yìí. Àbòrè lẹ́nu Adémọ́lá Balógun. Àyípadà tó bá ojú ọjọ́ lẹ́nu lọ́ọ́lọ́ yìí ló ti mú ọ̀pọ̀ nǹkan lọ́wọ́, èyí tó sì mú kí ìrírí kó wá kó sọ̀tọ̀ọ̀tọ̀ káàkiri ilẹ̀ yìí. Oòrùn tó mú lágbára púpọ̀ tó sì wá di ohun kan tí ó ń kọ ọ̀pọ̀ èèyàn lóminú. Àkọ̀tun ìyípadà ojú ọjọ́ yìí ló ti ń ṣe àfihàn ọ̀rọ̀ Yorùbá kan tó sọ wípé iṣẹ́ tí mo ṣe tí mo fi mẹ́rin ìsìnjẹ tọdún yìí lè má rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ rí, nítorí pé lọ́pọ̀ ìgbà bí àwọn èèyàn ti ṣe ń ṣe ìtọ́jú ara wọn lásìkò tí ooru bá dàbí ẹni wípé ó fẹ́ lágbára díẹ̀ ló ti yàtọ̀ sí ti àtẹ̀yìnwá. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọ̀nà àtijẹ àti mu wọn tó jẹ́ pé ìta gbangba ló jẹmọ́, tó fi mọ́ àwọn tí iṣẹ́ wọn jẹmọ́ orí ìrìn, oòrùn tó mú lẹ́nu lọ́wọ́ yìí ló ń dúnkokò mọ́ ìlera wọn, nítorí pé èyí lè mú kí ara kí ó máa gbẹ lágbàjù. Bó tilẹ̀ jẹ́ wípé nígbà mìíràn ẹ̀wẹ̀ èyí lè bí kí ó máa rẹ̀ èèyàn, kí èèyàn má sì fẹ́ ní okun tàbí agbára láti ṣe àwọn nǹkan mìíràn, èyí tí ó sì lè yọrí sí àwọn nǹkan mìíràn nígbà tí ara kò bá lè gbà mọ́ra mọ́. Èyí lè mú ìpèníjà wá tá a bá ń sọ̀rọ̀ nípa ìlera tó péye. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa ètò ìlera, dókítà Túndé Lawal, ó mẹ́nubà díẹ̀ lára àwọn tí ó máa ń wáyé nígbà tí oòrùn bá pọ̀ jù tàbí tí atẹ́gùn gbígbóná tí ó bá ń fẹ́ tí ooru sì mú kọjá bí ó ti yẹ, nítorí pé ìwọ̀ntúnwọ̀nsí ní àwọn nǹkan tí àgọ́ ara wa
tí ó fẹ́. Dókítà Túndé Lawal mẹ́nubà àwọn àpẹẹrẹ èyí tí èèyàn lè máa rí tàbí tí ó lè ṣe àkíyèsí rẹ̀ lára rẹ̀ nínú àgọ́ ara nírúfẹ́ àkókò tá a wà báyìí. Pé gbogbo bá ti rí pé orí ń fọ́ ẹ o mú mi tó o kì í jẹun o mú mi tó orí ń fọ́ ẹ kíní òyì ń kọ́ ẹ ètò máa rí pé gbogbo oúnjẹ tó bá ń jẹ o mú mi. Àwọn èso dáadáa wà ní kíní oríṣiríṣi. 1 bottle of ragosis water pẹ̀lú oúnjẹ tí èèyàn máa jẹ láàárọ̀ ní ọ̀sán àti lálẹ́ making 3 ragosis water. So tó bá dẹ̀ ti bí ọwọ́ alẹ́ yẹn nísìnyí ṣọ́rọ́ mi ní àsìkò yẹ kéèyàn máa gbatẹ́gùn ní àsìkò tí èèyàn máa gbatẹ́gùn ní má ṣe eré ìdíje nínú ìgbà tí ara bá ń gbóná. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní kò sí ti ba àgbà lẹ́rù bíi kádífá kó má sí tutù. Dókítà Lawal tẹnumọ́ pàtàkì ọ̀nà láti ṣètọ́jú ara wa nírúfẹ́ àkókò báyìí. Ó gba àwọn èèyàn nímọ̀ràn lórí irúfẹ́ aṣọ èyí tó yẹ àkókò yìí àti àwọn ìgbésẹ̀ mìíràn tó tún ṣe pàtàkì láti gbé láti lè bọ́ lọ́wọ́ àwọn ewu tó rọ̀ mọ́ àyípadà ojú ọjọ́ tó wà lẹ́nu lọ́ọ́lọ́ọ́ yìí. Má dúró títí tó yẹ pé ààrẹ á máa gbọ̀n kíní òye á máa kọ́ ẹ á lọ wọn kíní ìfúnpá ẹ láti wá lọ sílẹ̀ kíní ọkàn ẹ ò ṣiṣẹ́ dáadáa mọ́ wàhálà ti ń dé nìyẹn. So yẹ kéèyàn tètè lọ rí kíní dókítà ẹ̀ wọ́n ṣe kíní. Ó dẹ̀ yẹ kí pàtàkì yìí wípé tó bá ti mọ̀ pé kíní ẹ̀ ti ṣe ẹlẹ́ẹ̀kíní rí pàálẹ̀ kínní pẹ̀kọ̀ pàálẹ̀ kejì mọ̀ pé gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣe àsìkò ìgbà tí ooru ò ní fi bẹ́ẹ̀ pọ̀ lásìkò òjò tàbí gbogbo tó bá ti fẹ́ ṣeré láàrin agboolé tàbí láàrin kínní jíìmù láti má ṣe kílẹ̀ wọ aṣọ tó bá dáa lọ́rọ̀ mi ní tí ò ní fa ooru sínú ara. Dókítà Lawal ní bí èèyàn bá ti ń ṣe àkíyèsí àwọn ohun tí ó yàtọ̀ lágọ̀ọ́ ara rẹ̀ ó ní kírúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ó tètè wá ibi tí ó bá tutù kí ó lọ fara rẹ̀ sílẹ̀ sí tàbí kí ó béèrè fún ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ elétò ìlera. Ó ṣe lálàyé yìí pé omi mímu nírúfẹ́ àkókò yìí ó ṣe pàtàkì èyí tí kò ní jẹ́ kí ara kí ó gbẹ. Ó ní bákan náà ló ṣe pàtàkì láti mú àdínkù bá gbogbo àwọn tí ó bá lè gbé ẹ̀mí èèyàn gbóná àti àwọn nǹkan mìíràn èyí tí ó lè jẹ́ kí ó tètè máa rẹ èèyàn nírúfẹ́ àkókò yìí. Èyí sì ni ó lè mú kí èèyàn bọ́ lọ́wọ́ àwọn ìpèníjà ètò ìlera èyí tó rọ̀ mọ́ àkókò tí oòrùn mú lánàájú báyìí. Adémọ́lá Balógun ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Lílo àgbo nínú oyún pàápàá jùlọ fún abíwẹ́rẹ́ ló jẹ́ nǹkan gbajúgbajà lọ́pọ̀ àwọn àwùjọ. Àmọ́ ṣá o, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa ètò ìlera ti láago ìkìlọ̀ pé irú ìwà bẹ́ẹ̀ léwu fún ọmọ àti ìyá rẹ̀ nítorí pé ìlànà náà ní àwọn ìlànà àtẹ̀lé. Akọrin iléeṣẹ́ wa Fọláṣadé Akíntọ́lá bójú wo àwọn ewu tí ìlànà náà ní. Ẹ̀kúnrẹ́rẹ́ èyí tó mú bọ̀ rèé, ẹ bá mi ká lọ. Fún ọ̀pọ̀lọpọ̀ ìran sẹ́yìn, àwọn obìnrin kan ti gbáralé àgbo lílò èyí tí wọ́n nígbàgbọ́ pé ó máa mú rírọbí rọrùn tí ó sì máa ń jẹ́ kí aláboyún bí wẹ́rẹ́. Àwọn àgbo yìí ló jẹ́ pé àwọn ìyá agbẹ̀bí ní ìlànà tìbílẹ̀ ló máa ń ní kí wọ́n lọ rà á tàbí nígbà mìíràn àwọn mọ̀lẹ́bí. Wàyí o, àwọn onímọ̀ nípa ètò ìlera sọ pé ààbò àwọn àgbo yìí ni kò tí ì fìdí múlẹ̀ nílànà àyẹ̀wò ayé òde òní. Nígbà tí ó bá ikọ̀ oníròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa ọmọ bíbí dókítà Adéníyì Ọlárẹ̀wájú ṣàlàyé pé àwọn dókítà ni wọ́n máa ń ṣọ́ra ṣe nígbà tí wọ́n bá ń gba àwọn aláboyún nímọ̀ràn lórí àgbo lílò. Tí obìnrin bá lóyún a kì í gbà wọ́n níyànjú láti máa lo oògùn ní ọ̀nà tí ó tọ́ pàápàá jùlọ tí ò bá sí ìdí fún. Àmọ́ tí ìdí bá wà kí wọ́n lọ rí elétò ìlera wọn, lè jẹ́ dókítà wọn, lè jẹ́ nọ́ọ̀sì wọn, ní ó rí wọn, yóò yẹ̀ wọ́n wò, yóò mọ nǹkan tó ń ṣe wọ́n, yóò dẹ̀ mọ irú oògùn tó yẹ kó kọ fún wọn. Dókítà Ọlárẹ̀wájú wòye pé nǹkan pàtàkì tí ó máa ń kọ àwọn èèyàn lóminú nípa àgbo lílò ní àìsí òdiwọ̀n fún lílò rẹ̀ àti àwọn nǹkan tí wọ́n fi ń pèsè rẹ̀. Ìgbà mìíràn wà a máa ń ní àwọn ètò egbògi tilẹ̀ wa náà tí àwọn aláṣẹ tí wọ́n ti yẹ̀wò tán ti ṣe àyẹ̀wò tó péye lórí rẹ̀ tán dẹ̀ ti rí pé léyìí ó kò ní ṣe ìpalára fún ìyá, kò ní ṣe ìpalára fún bàbá, ààyè díẹ̀ wà láti lo irú rẹ̀. Ó rọ àwọn aláboyún láti lọ fún ìtọ́jú tí ó péye nígbàkúgbà tí wọ́n bá nílò ìtọ́jú.
akọ́ṣẹ́mọṣẹ́ náà tún lo àǹfààní ọ̀hún láti ṣàtẹnumọ́ pàtàkì kí aláboyún tètè máa lọ fún ìtọ́jú bí ó bá ti lóyún tó ìsúnrọ̀ wọ́n láti máa gba ìtọ́jú nílé ìtọ́jú tí ó pójú owó ní kété tí wọ́n bá ti kẹ́fín pé àwọn lóyún tí wọ́n sì fìdí oyún náà múlẹ̀. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. túbọ̀ jẹ́ ìgbádùn àwọn ọ̀rìn tó ń jáde iléeṣẹ́ wa ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV níkànnì kẹrìnlélàdóje channel 134 tàbí lórí Star Times níkànnì kẹtàdínláàdọ́fà channel 113. ròyìn ìjọ kan rí fótọ̀sán tòní kò ní jù báyìí lọ ẹ ṣeun.